ẹ̀yin náà ṣì máa wà ó. Simple. It's simple, man. Simple nigga. Ẹ máa wà àǹtí. ọwọ́ mi dé ọwọ́ mi. Gbẹ́dì sókè, ṣídí òkè. Ẹ má ṣàyà délé o. Kò ní dá o. Ẹnu pọ̀, sọ pé ẹnu pọ̀. Okay. Ẹ má díjú, kílódé ń díjú rìn. Sledgy. Ó yá, ẹ wá gba fóònù, ẹ wá gba fóònù, ẹ wá gba fóònù yìí. Ó yẹ máa bọ̀, ẹ wá gbà, ẹ máa tẹ̀lé mi bẹ́ẹ̀, come and take. Ó yá. Ó yá náà, ó pọ̀, splẹ́tì. Wàhálà ọkàn wọn ti. Ẹ̀yin náà ń bọ̀ o. Ẹ má ṣẹ́rí mọ́ gidi o. ẹ̀yin tẹ̀ sọ̀rọ̀ tó bá gbé fún iṣẹ́ lè. Mo ti mọ ogun báyìí. Ṣé wọ́n bọ́ lẹ́kẹ̀ yìí? Ẹ ti mọ̀ ogun. Gbogbo ilé ẹ̀ tó ń sìn. Ó pọ̀, sí à, splẹ́tì. Ó yẹ máa bẹ̀ wá gba fóònù. Ẹ má náwó síwájú. Àwọn dẹ̀ wá try. Speed yẹn ti pọ̀ jù. See mouth. Bẹ́ẹ̀ control wasting.